wọ́n máa ń fún ẹ lélo 5,000 lọ́ máa ń fún ẹ tó bá ó di mélòó tó ti mú ẹlẹ́kẹta mo fẹ́ bá wọn mú yìí. ẹlẹ́kẹta ibo ló ti máa kọ́kọ́ ẹlẹ́kọ̀ọ́kọ́. ó gba point for tí o. ó yá níbo ló ti máa kọ́kọ́. màá ní kọ́lọ̀ ní kókò kó wa. ilé Parkins. ilé Parkins. ilé epo artist. ilé epo Ọlákins ilé epo Ọlákins ló ti máa kọ́kọ́. ẹlẹ́kejì ńkọ́. tó débi ilé epo Alákins again the same thing. ló ti mú ẹlẹ́kejì. ẹlẹ́kẹta ló fẹ́ wá mú ní ebi báyìí. tẹ́ bá ti mú kí lẹ máa fi wọ́n ṣe. wọ́n máa fún ẹ lélo 5,000 ṣé mọ́mí ẹ mọ̀ kó ń jọ ọmọge mọ́mí mọ̀ kó ń jọ ọmọge kí ni èjì ẹ 15 years old ní èjì ẹ ló ti wá ń jọ ọmọge. ọ̀dọ́ ta ló ń gbé permanent. ilé àwọn tó máa ń rún ẹ iṣẹ́ ń pé kó lọ jọ ọmọge yìí ó mọ́lé wọn àwọn ló fún ẹ kọ́kọ́rọ́ yàrá yẹn kọ́kọ́rọ́ mọ́mí ẹ lélẹ̀ ó mọ́lé àwọn tó máa ń rún ẹ iṣẹ́ ń pé kó lọ jọ ọmọge yẹn mélòó ló mọ́lé ẹnu wọn. o mọlé méjì o mọlé ẹ dáadáa o mọ ibi tó ń gbé tó ń sùn ok ẹ̀yin mélòó ni ẹ̀yin mélòó.